Ogo ni tomo ologo, eni ba fe jomo ologo. Oye ko mo irawo yi to ba waye. Ko mo ba adamu jina ninu aye la won fogbon wi. Oruko mi ni Madina Oyebamiji ti gbogbo aye mo si Alaja Madina ti Alayo. Akole ta fe so le lori loni na ni abuda abi isesi abi ka pe ni adama awon to wa ni abe irawo omi tutu omi scorpion. Bawo la se wa fe da awon ti won lo scorpion omi tutu yi mo gbogbo omo ko mo abi enikeni ti aba bi ti bi ni October 23 si November 21 rawo scorpion rawo omi lo nlo omi labu omi labu nu abuda wo la wa ma ba lara won awon eyan yi abuda wo la ba lara won ta fi mo pe scorpion rawo omi tutu oni anlo abuda ta ma ba lara won lara akoko ta ma ba lara lara akoko ninu abuda ta ma ba lara won ni pe Olorun mo bun won ni ogbon kan won ni o ma ni ogbon jinle kan nitori pe te ba ti soro kan won ti mo bi ti oro yen ma end si olokiki ni opolopo won olola ni won ninu aye bo ti le je pe ibere aye won koko ma n dabi pe won ni ri si ama won ti bi giga laye ti won ba ti ma je irawo ti won ba ti ma je iwogo won alatenumo ni won opolopo won si ma ni iwa osunu won ma tebi giga laye agbere ati sikuse oro won lorun gan de to si ma ku ba won ara ita ko ma gbadun won ju ara le lo gbogbo to je scorpion oni lati fura si re kini yi wa ninu abuda re o le ma mo po nse sugbon fura si o wa si re ara ita o ma gbadun won ju ara le won lo kisa won na se da won lo soro be ama to ba ti mo eleyi wa le se atunse ati so si waju pe bawo la si fe da won mo gbogbo mo ti ba ti bi ni October 23 si November 21 awon won lo rawo ta mo si rawo scorpion rawo omi tutu ko se en to le se lai ro mi ile aye ta wa gan water is life gbogbo se da tolorun da wa 75% omi ni si edala eni ke si di omi lowo omi o lo yo se raye lo ni ninu awon abuda ta tun ma ri lara awon ti won wa ti won lo irawo scorpion yo na ni pe won ma njo gan obirin won ti e ma njo gan de bi pe ti won ba mura o pada ma le owu yen ma le won kuro ninu oko won awon okunrin won na ma njo gan bo won a fi nkan sinu bi eni pe ko dun won we are as o si dun won won ma gbesan wa te ba se fun won to ba se won won gbe bo ba si odun mewa ni an ba mo iwa to wu si won yen wa gbe san re lara won lare yan gbogbo to ba je scorpion kele to fi gbogbo nkan le fọlọrun olorun to fun en ni ogbon o sa mo ko to fun en nitori pe te ba se nkan si won olorun fun alogbon lati mo eyi lo fa ti won se ma gbe san wa te ba o se kele to fi le fọlọrun ba ko lo mo gbe ja re opolopo awon eyan yi won ko gbodo ma kan won ni ikolori opolopo omo lara iwo won won lara iwo won lo jade yen won gbodo ma ko opolopo won leko ni lori iko ke ti won ti kan mi ni ikolori de bi pe ogo to ye ko ma lo o tin lo lo ni bi ti ko ye ori apesin ni won won si gbodo ma so enu won lati ma so nitori opolopo won asembe lenu won owo won a ma de lojiji kai won si feran ka ma yin won duye ninu won won feran owo gan won si ma feran ara ti won nikan die ninu won won o si ki tete so asiri fun yan ti e ba se wipe won ba ti mo etan daada oni won sa asiri fun won o si ki tete finu yan hanyan ti won ba ti mo etan daada ni won a to finu he eyi ni die lara abuda ta ma ba lara awon ti won lo irawo scorpion omi olorun ran wa lowo e ba wa si a program wa e si ba wa like ka ti e le mo pe a n communicate adura o gba dawo.